alati ise lo ma ti se rara omo eniyan e ja fura sise lo me ore kun mo mi olofo ba da ko ma je sise ni temi alati ise lo ma ti se rara aba omo eniyan e ja fura sise lo me ore kun mo mi olofo ba alati ise lo ma ti se ara e o omo eniyan e ja fura sise lo me ora ko mommy e lo baba da ko ma je sise ni temi alati ise lo ma ti se ara e omo eniyan e ja fura sise lo me ora ko mommy e lo baba da ko ma je sise koko nile mo salamo oro iyanju tun wole were lanoju la ri omo yin oni ti o korin alati se ti mo ni o ma da ma efura e mo to ba ku ti loko nile ohun nikan lo mere sa iyen ni pe mo lara mo si le niyan olohun ba nbe leyin mi lo je mari temi se ase ti o si ni ba mi eye lowo eye lola je o ba le mi lori ejo lapa ejo lese ogun bi opon lo nda ogbon mi oye mi alahura bi ma je o jasa ko loju ore mi oro re o alati se lo ma ti se ara ha omo eniyan e ja fura sise lo me ore ko mami mami e olohun oba da mu ma je sise a pede o sa dede lurin loju kan ami kan lori agbẹjọ sadede lurin loju kan ami kan lori isese yan ba mi lẹru lo je ma ronu bakan bakan bawo la se ma ka ijana eri eyan lo kopo le waja awon ni won tun poloko wa mu oju meje bi obe brifle ya loro mi eniyan waja si saye lo boro lo le to yen aba wa tan sabi amo ninu e oka bi ma sile oboro esi tun emi pe kilo bi amuperu ewo ko ti dija isalene jajo mojuto omo kekere n bo wa dagba ka tomo wa ko le soriire kewe imo we se pataki abi ka je komo o kose owo to dile le sunbe lowe omo mi o ma ni ko ba mi o omo ta to ni gbele tako ta ma komo mi ko le fun mi nisimi oro re o alati se lo ma ti se ara e omo eniyan ja fura sise lo me ore ko ma mi e olohun oba da mu ma je sise ile meta jani ile obirin ile obi won ati ile oko ile omo won o sani keta o olohun ma ja fi banu je gbe won ile meta jani ile obirin ibẹ̀ gangan ni wọ́n mọ̀ wá sí tábà lọ tábà bọ̀ ibẹ̀ la ó nọkà sí ibẹ̀ la ti ra ibẹ̀ la ti rìn ọ̀ràn wa lọ sí ilé ìwé wọn kọ́ wa lẹ́kọ́ ilé ọmú wa lọ mọ́ṣáláṣí ibẹ̀ lọ́nà ti ṣí ọmọ tó bá sọ lẹ́nu àpòyà ló so kọ́ a kì í fọwọ́ sí júwèlé bàbá ẹni lórí ilé òbí láti ń kó ẹ̀ṣọ́ ròde àtàǹpapò ló máa júwe ọkàn àti pélé láwo ká tó sọmọ lórúkọ pàṣírí mi gbogbo ohun tí mo bá ń sọ ìkìlọ̀ tí mo bá gbére ẹ bá mi fi èsì o àtọmọdé pẹ̀lú àwọn àgbà o àtọkùnrin àtàwọn obìnrin mo fẹ́ pé yín sí àkíyèsí nítorí ilé òbí a ní ilé òbí ó póríṣiríṣi. ilé mẹ́ta ṣá ní ilé obìnrin ilé òbí wọn àti ilé ọkọ. ilé ọkọ. ilé
fara wọn tun ko ni mo ti o fi wulo nile wọn tun ko ni wa ti o fi wulo lawujo iru ile yi la tin ko e sorode tomo ta bi o fi ni je banu je tabade le obi to nje mo bi etan bomo o se da ko kon won rara I don't care omo mi ma pa mi iya n gbe sango baba n gbe sabo won o yawo ko se rere fomo to bi ohun ti won o ke fomo ni kekere o won ke ton sare tomo ba dagba o ile obi kan nbe emi mo lomo mi awon yen n bomo je won lawon n ke omo awon akeko je omo omo mi money total freedom ibe aja kankan eni kan ojo won loju won si gbagbe pe ile o bi eni irin ajo ti bere ta o ti deru ta n gbe lo si ile oko olohun so wa olohun so wa debe o ile meta sa ni ile obirin ile obirin ile obi wa ti ile oko ile omo ibanu je o feran mi emi na oko je ibanu je o feran mi emi na oko je ani banu je o feran mi ibanu je o gbadun mi emi na oko je o ibanu je o feran mi emi na oko je iyawo mi gba kọlu ko fe gbe loju mi se ti ri pa bo si ti wa nibe e ba n bi kilori iyawo mi gba kọlu ko fe gbe loju mi se ti ri pa bo si ti wa nibe e ba n bi kilori ko si nkan to ba ti wulo ti o ni nibi to ku si bi o se be e wo gsm iyen ero alagbeka wa ara mi bo ti se wulo to iro tan fi n pa buru gan ọkọ tó ti kúrò níbi iṣẹ́ tó sì ti gba bomi lọ àmọ́ tíyàwó rẹ̀ bá sì pé a sọ wípé ó dọ̀kù ni ó lè lọ́jọ́ ta lòun wà tó sì ń bẹ nílé ìtura ṣé ti rí pábó sì ti wà níbẹ̀ ẹ bá ń bí kí lórí ìyàwó mi gbà kọlù kò fẹ́ gbé lójú mi ṣé ti rí pábó sì ti wà níbẹ̀ ẹ bá ń bí kí lórí ẹ bá ń wo òye sọ̀rọ̀ yìí ẹ bá mi tàn mọ́ lẹ sọ́rọ̀ yìí torí pó ń dùn mí lọ́kàn gan ìwọ ìyàwó kí ló dé tẹni símù kan ní pamọ́ tó jẹ́ pọ́kọ rẹ ò mọ̀ sí tó jẹ́ pé tọkọ bá jáde tán ìgbà yẹn lẹ̀ ń tẹ símù yẹn irú ẹ̀dá wo ló fi ń pè àwọn wo náà ń pè ẹ́ síbẹ̀ o ṣé ti rí pábó sì ti wà níbẹ̀ ẹ bá ń bí kí lórí ìyàwó mi gbà kọlù kò fẹ́ gbé lójú mi hello my dear listen ṣebí fóònù ọwọ́ rẹ èmi ṣàní mo ra fún ẹ ẹ̀tọ́ rẹ ò sì fẹ́ nìkan tèmi ọkọ̀ rẹ ò ní mọ̀ sí èwo wà lẹ́ni tó pè ẹ́ tó tún dọ́gbọ́n jáde síta àbẹ́yí tó tún dọ́gbọ́n court tó ń sọ pé nẹ́tíwọ́ọ̀kì ni èmi fura pábó sì ti wà níbẹ̀ ẹ bá ń bí kí lórí ìyàwó mi gbà kọlù mo fẹ́ gbé lójú mi o ṣé ti rí pábó sì ti wà náà ń bí kí lórí tòun taṣẹ́ ni aláwù mi wà o tòun tògo ni aláwùrọ̀ tí adánimọ̀ gbàgbé tó lọ́pẹ́ ní ká fọpẹ́ fún ó sì kẹ́mi. Bye.
aragori oroko oju odeda omo agun ton se ben o dago ni o nla ona riri se ton se boti olu ati si opere gori roko oju odeda قم الليل يا هذا لعلك ترشد إلى كم تنام الليل والأمور ينفد ديد لغا جهور كسبوا ديد لغا جهور كسبوا ẹni tó fẹ́ déèyàn láyé kì í fòrò sùn wá kírun wá gbàwẹ̀ wá tún ṣàdúrà onígbèrò kó bàjẹ́ fọmọlàkejì oníjálé onílé fíbo ti ẹlẹ́yìn dìde lọ́gànjọ́ òru kò sì bẹ́ẹ̀rùwá dìde lọ́gànjọ́ òru kò sì bẹ́ẹ̀lùwá dìde lọ́gànjọ́ òru kò sì bẹ́ẹ̀lùwá. Má fi gbogbo òru sùn mọ́ o dìde lọ́gànjọ́. Ọ̀rẹ́ mi má fi gbogbo òru sùn mọ́ o. Sọ̀rọ̀ ilé níta ọ̀rọ̀ tó bá gbàtà ká má fi lé sọ ayé ń sáré lọ́kù ẹ̀yìn alágbára ayé ṣubú yakata àsìkò tó láti ṣàdúrà má fi gbogbo òru sùn mọ́ ọ̀rẹ́ mi. Má fi gbogbo òru sùn mọ́ o dìde kẹ́pọ̀lùwà ẹni wà rẹ̀ ó kì í forú sùn bó ṣe wá káàtì kan dàrú mọ́jú. Fetí sí bí ìwọ ọ̀rẹ́ mi lójú ẹnu dàkún má sun kò sẹ́ni tó lè gbàralé lẹ́yìn kó súnmọ́ lọ́hùn dáadáa òun ni kó rojọ́ ẹ fún òun lọ́rẹ́ tí kì í dalẹ̀ ẹni kéèyàn ò jẹun láì ṣọwọ́ kò dá ṣùgbọ́n ṣá ó ṣe fèrè mọ́ ó sàn ju ká jẹun tọ́sẹ̀ ká wá fọwọ́ ọbẹ̀ nura èyí òun nínú aṣọ nínú aṣọ tẹ́kọ̀ báyé ṣé ìtọ̀ ló wá yẹ ká fi fọ ẹjẹ́ àgẹrun wèrè dáadáa torí ìtàwọn tọ́máwò ọ̀rọ̀ mi dolówe òwe ọlọ́gbọ́n ayé ọlọ́gbọ́n ayé ọlọ́gbọ́n ayé ẹ̀bá mi ká lọ. Má fi gbogbo òru sùn mọ́ o dìde kẹ́pọ̀lùwà ẹni wà rẹ̀ ó kì í forú sùn bó ṣe wá káàtì kan dàrú mọ́jú. Ọ̀rọ̀ ayé tojú sùn mi kò sí fọkànbalẹ̀ níbì kankan àwọn alágbára ayé wọ́n ń lágbára wọ́n ṣe bí ọlọ́run àwọn olówó ń lówó sí i òun kátálíkà ń pọ̀ sí i àfáà mi ló ń sọ fún mi wàá máa rọ ọmọlẹ̀ ńlá sẹ́ ìrà làyálé
ade aluwa la ni o gbe yana fi la bi oju meji ko wa mu tesuba ko soro se ti olohun bo se la ilani oya o ide ko ma wi bo se ya latifu ni oya o ide ko ma wi ya ramanu ya ro emi oya o ide ko ma wi ani fe ba ti e je o sun loru ki wa ni wo fe forun se na a fi gbogbo orun sun ma dide ke po ore mi dide ki a ma so ki forun sun bo se wa ka ti ko darun oju oro nipa arakunrin kan arakunrin geri geri o pa loro eno soro ninu shop to tin gerun geri geri ni wo ore mi ka ma puro ko so lohun oni latojo tan bibi un ohun o fowo ko jori olohun be lohun ko dahun lai se pe ti olohun di gbogbo alaye tore se fun eti ogbon yin lo bo si fun tori lati gba to ti de be ko seni kankan to wa gerun igba to n dawa irole won pale mo won rele olohun ma je n da mu jina ko to fe wa ehan laye mi wọ́n ò ti ju lékejì tó fi pàdé àwọn méjì kan ìkíní sọ fún ìkejì ó ní ìwọ àbúrò mi èé ṣe á kí lòun wò tírunkún mọ́ ẹ lórí mọ́ ẹ lẹ́nu àbúrò fèsì lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ ṣáàmọ̀ pé mo ṣẹ̀ wọ̀lú wípé mo ṣẹ̀ wọ̀lú yìí ni wọ́n ò ti ju lékejì sẹ́ tó fi pàdé àwọn méjì kan ìkíní sọ fún ìkejì ó ní ìwọ àbúrò mi èé ṣe ẹ kí lòun wò tírunkún mọ ẹ lórí mọ ẹ lẹnu àbúrò fèsì lẹsẹkẹsẹ ẹ ṣàmọ pé mo ṣe wọlú ni gbogbo ìlú yìí ni mo ti wá èmi ò rí bàbá kankan ọgbẹni bàbá àtọrọ ẹ wọn dẹ ń gbọ nǹkan tó ń sọ ó ká a lára ó ní àá èmi tẹrí yìí bàbá ni mí ìrùn gígẹ níṣẹ mi ilé kejì yìí ni mo wà jọmọ dúkà ẹ má mi ká lọ ọlọrun gbàdúrà gbogbo wa. a fi gbogbo orun sùn mọ́ kíni ẹgbẹ́ bọ́lúwa ẹni ìwọ rẹ ò kí forún sùn bó ṣe wá ká ti kọ́ dàrú mọ́jú. ọ̀rẹ́ bàbá gbọ́rọ̀ yí yẹ̀ wò ó ní wọn ò wá ẹnà òṣèré yẹ ọ̀rẹ́ mi wọ́n náà ò wá lọ́hùn ló ṣe sọ wípé kò sọ́lọ́hun àní ló ṣe sọ wípé kò sọ́lọ́hun ọlọ́hun tó lóhùn súnmọ́ wa ju iṣan ọrùn wa lọ ọlọ́hun ọba tó ṣàdéhùn òdìhun ní àṣẹjíwúlà kan kò ní yapa àdéhùn rẹ ó kù sọ́wọ́ olùjọ́sìn láti wá mímọ̀ nípa ọlọ́hun farakólẹ̀ lọ́gànjọ́ òru fọ̀sán rẹ gbàwẹ̀ fọlọ́hun báná ò bá rí bó ṣe bẹ́ẹ̀ má bọkàn jẹ́ lọ mú sùúrù tètè fìní rẹ tọ́láṣẹ ẹni fẹ́ bá ti yẹ jẹ́ òsùn lóru kí wá ni wọ́n fẹ́ forun ṣe. a fi gbogbo orun sùn mọ́ ìdí ẹgbẹ́ bọ́lúwa ẹni ìwọ rẹ ò kí forun sùn bó ṣe wá ká ti kọ́ dàrú mọ́jú. ìjà ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà ìjà ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà ìyẹn èèyàn kárò rí wa ká má hùwà bí sùfáyò sùfáyò ló máa kó bóògùn lọ olórí ayé ẹ ṣe jẹ́jẹ́ ipò tẹ́yìn wà ní èní àwọn kan ti lu bẹ̀tẹ́lẹ̀ rí kọ́rọ̀ ẹ má bá a dàbá mọ̀ ìmáyéraye alágbára dárun mọ́jú tọrọ aláwù ọba ilé ti gbàròyé kò ṣeun ti làláwù sátì ọ̀rọ̀ ayé ẹ abá ẹgbẹ́ láṣẹ ń kọrin bí kìlọ̀ dìmọ̀ lọ ìwọ rẹ ni. a fi gbogbo orun sùn mọ́ dìde ẹgbẹ́ bọ́lúwa ẹni ìwọ rẹ ò kí forún sùn bó ṣe wá ká ti kọ́ dàrú mọ́jú. má fi gbogbo orun sùn mọ́ o dìde ẹgbẹ́ bọ́lúwa ẹni ìwọ rẹ ò kí forún sùn bó ṣe wá ká ti kọ́ dàrú mọ́jú. má fi gbogbo orun sùn mọ́ o wọ́n sùn torútorú sẹ́lu bára kì í ní kàkà ẹni ìwọ rẹ ò kí forún sùn bó ṣe wá ká ti kọ́ dàrú mọ́jú. ali mubarak ní pàtà bàbá fatimata o kò ṣe bàbá baraka ikú òde níyàwá lọ́la muhammadu wa mo ní rudini lọ́gànbọ̀ èèyàn white lọ́gànbọ̀ ẹ̀gbọ́n dúdú ṣe gan bàbá tó dúró.
Olorun ko ma so wa lola kun le Muhammad ka ma se wowo ti ni gbagbo ma fi gbogbo orusun wa se dide ke poluwa oba ma fi gbogbo orusun mo dide ke poluwa dide dide anyware o ki forusun bo se wa ka ti kan daru moju anyware o ki forusun bo se wa ka ti kan daru moju anyware o ki forusun bo se wa ka ti kan daru moju emane si ni mo we se toju ajasami fun mi anyware o ki forusun bo se wa ka ti kan daru moju alaja mi modina to aya wishishi yeshi anyware o ki forusun bo se wa ka ti kan daru moju waji e pe ko sai sun sorun lo wa sun ni ile aye ni anyware o ki forusun gbogbo awa egbe olorin eja mura dada eru orin wo jorin lo eja mura dada gbogbo awa egbe olorin eja mura dada eja mura eru orin wo jorin lo eja mura dada gbogbo awa egbe olorin eja mura dada egbe olorin eja mura dada eru orin wo jorin lo eja mura dada gbogbo awa egbe olorin eja mura dada eru orin owu ojori lo eja mura dada assalamu alaikum aye loyun akorin gbogbo akorin pata o esun mo bi e wa gborin wa bere lati bi mura o eje kawo sori ka je good example forin ti a ba nko opo ti ori wa o ti won gbadun orin wa gbogbo ti a ba nse lawon gan wo ko se sadanka ta to po fun gbogbo isman pata fun manju man go ma pelu odaki runa eru orin wo dore lo eja mura dada gbogbo awa egbe olori eja mura dada eru orin wo dore lo eja mura dada olorun ko sanu wa o korin korin ni Nigeria ka ma kan sise lasan o olorun je ka jere ise wa tori to ba gborin jade o ton ba ti ri e lori tv ton gbo e lori radio ton ri e lori poster apa kan awon eyan won gba ko ti dolowo se be lo se ri ni eyin elegbe mi akorin olorun ma je asise lasan eja mura dada gbogbo awa egbe olori eja mura dada eru orin owo juri lo eja mura dada okiki meta lo wa okiki meta lo wa o okiki meta lo wa etete egbalaye orin kan to be lo miran laye tin gbo kiki won bi anabi muhammad atawon anabi pata lojo tan be lo miran lo kiki eya bu okiki eketa leni to nwo kiki laye asise bi akura o oni tori erowo mu odijo to ba jade laye lo kiki enga to de gbogbo awa egbe olori eja mura dada eru ori owu ojori lo eja mura dada ohun eda ba se niyi yepe n soro sungbo ohun eda ba se niyi won lohun na lo se ti o fi te okiki tolohun fun mi titi aye raye ni elomi alokiki yen o okiki a tun fi saye lo koni ku koni run aye agbagbe re elomi a mo sese koni gorin lailai awon ti o wa mo seto laraye a ma pole to ma tun soro bi professional aya so pon gberaga eru orin wo ojori lo yanu ma dododo gbogbo awa egbe olori eja mura dada eru ori owu ojori lo eja mura dada oyin ladun pupo o ko se gbe mu bi ti oyin ladun pupo o ko se gbe mu bi ti ta ba n forin se waasu eje kan ri lara wa oyin ladun pupo o ko se gbe mu bi ti ta ba n forin se waasu eje kan ri lara wa ka ma jẹjẹ kujẹ o ka duro tọlọhun ọjà ta fi rọ kojọ o èké ni yóò tu
I'm for in selection, I'm for in shadua. Only fan belato, only I no gombe. Only I am belato, only a sinchala wanko. Maje kaboni e lara e iwa ore mi maje kaba ni bi maje ore tuwa e she. Uba wa ebe olori eja mura dada eru ore uwo juri lo eja mura dada. Bogo wa ebe olori eja mura dada o bogo wa ebe olori eja mura dada o eru ore uwo juri lo eja mura dada bogo wa. Uba wa ebe olori Kamura, kamura, o. We want him more alone, see what you do. We want him more alone, see what you do. You didn't move it, Titi Damino. Magic, I will be me, lady, follow me down. Go shadu alon maje o ta si mi iro ti ojo mi kaye ma se pa mo mi iwo lo mo mi o mo mi o si sun mo mi ire mi to jin alon je ko sun mo mi awon mo laika alagbara fi won so mi ejo loro eda maje kon fenu so mi lami lawa ikeda tojoju so mi Lila biba mi Olorun fi so eso mi ma je ka yo bi mi le re Olorun mi da iwa ti mo wa Olorun si waju re ire ni mo fe titi da mi lo ma je ka ye bi mi le Olorun mi da loju ata mi ota nse bi kinku alimaliku loruko ba to se mi ku won se bola tan olohun lo so po laku ko to a se danu olohun lo so pe pokun mo se danu lara ami ma je ko se ku ma je ka yo bi mi le re olohun mi da ti mo wa olohun si waju re ire ni mo fe titi damilo olohun mo fara gbole fun e oba olohun oba to le bani yo lala ijohun oba to n bani soro lala ifohun o pa wa lase oni ta ma se saun ka si ma bara wa gbe lala itahun oni ka ma diun ka ma beun ola to dami olohun ma se je korun ma se je ka yo bi mi po olohun mi da laye ti mo wa olohun je kin kije oba alade iwa lo gbe mi dide awon loko to tan ba ri ta won lode baba iyawo ni komo ru mo ti de ori mi re olohun fade ide ti mo ba ti de je kaye mo wi pe mo de eni lasajo to dari la ma so ko de lowo iyaye loyun I am here to stay ire ti mo de mole olohun je ko de o ma je ka yo bi mi le re olohun mi da iwa ti mo wa olohun si waju si waju ra olohun fe titi da mi lo ma je ka yo bi mi le olohun mi da omi joju se mo po mi ni ogun ara se mo po mi ni aton to n do mo pelu ito omi ni ito enu wa se bo mi ni ikun imu tele nbe se bo mi ni oyun inu egbo wa layi ran mi ni bi won ti jara won orupa won o papo o orisirisi ore ladun ta wa yi o orisirisi ore ni ko se fun mi olohun iwa ti mo wa olohun si waju re ire ni mo fe titi da mi lo. I'm
mi le re pa lohun mi da o ma je ka ye bi mi le re pa lohun mi da o ko se un ti ko le se ko se un ti ko le se iyan ti o ba ti lobiti ko se un ti ko le se ko se un ti ko le se ko se un ti ko le se iyan ti o ba ti lobiti ko se un ti ko le se ko se un ti o le se o ko se un ti ko le se iyan ti o ba ti lobiti ko se un ti ko le se ko se un ti ko le se ko se un ti ko le se iyan ti o ba ti lobiti ko se un ti ko le se Nabi wa muama oga wa saso tele o oni ka so nkan meta akoko nbe ni binu ikeji ni sakorojo iketa loro enu eni o ba le so meteta alai loju ti loruko won ko se ti ko le se ko se ti ko le se eya ti o ba ti loju ti ko se ti ko le se ko se ti ko le se ko se ti ko le se iyan ti o ba ti loju ti ko se un ti ko le se ko se un ti ko le se ko se un ti ko le se iyan ti o ba ti loju ti ko se un ti ko le se ebu ni seyan ton royin e pelu ibinu wa tun ma te binu ba nbi ko se un ti ko le se be si ni ibere ibinu bi were la ma ri abamo lo n gbeyin oro tinu mi ni ma se ko se un ti ko le se ko se un ti ko le se ko da kan ma royin eyan kan lelejo wewe oro ti oni lada bi potokoto lasan to ba soro debi funte a ma saso jamu oro asiri to pa yin po lo ma so sategun ore to se fun wa bi odun mu mejo seyin gbogbo apata ni o fi soro bi ibinu bade eyan ti o le senu ku ko si un ti ko le so alai loju ti na pe won e je ka rora se ko si un ti ko le se ko si un ti ko le se eyan ti o ba ti loju ti ko si un ti ko le se tori owo ti ko le la e tona ma fun e tori ile to fe ko tabi moto to fe ra ara fa to fe lo mo fe dabi lagbaja lo se n gbadode fe ni to se alore e ka ro sa oga ise wo la ma se loni eni ta ba n soko moro ki ma raso eni ta ba n soko moro ki ma raso igi taye be lori ton tun wa legbo igi taye be lori o ton tun wa legbo ton tun dana mo idiye to ko ti ko ku ko majo na n peru e adore oloko ti ba ti pa ko si un ti ko le se ko si un ti ko le se eyan ti o ba ti loju ti ko si un ti ko le se ko si un ti ko le se ko si un ti ko le ja o ko soro ti o le san ko sa aso ti o le wo ko so nje ti o le je ko si ise ti o le se ko si iran ti o le wo ko si ile ti o le wo o ko si ibi ti o le lo ko se ode ti o le lo o ko so nje ti o le je eyan ti o ba ti loju ti ko si un ti ko le se ko si un ti ko le se eyan ti o ba ti loju ti ko si un ti ko le se mubarak ni pata mi oloju ti lo se nsora eyan ti o ba ti loju ti ko si un ti ko le se dupo manu sale ko to loju ti ni gbogbo won eyan ti o ba ti loju ti ko si un ti ko le se Allahumma ya rabbi salli ala muhammad wa ali muhammad Allahumma ya rabbi salli ala muhammad wa ikalahu to gbo ola ba muhammad asalatu ti oniye ola ba mo amina eyin ta ori ta jeran omo abudu lai imole aye ni baba fatimata Allahumma ya rabbi salli ala muhammad wa mi o gbọ o sali ala muhammadu ya su amato ha sali ala muhammadu tawasalu bi jai fa inna jaya indallahi azim annabi muhammad oni ka fo la ohun olohun beluwa gbogbo ta ba bere gbogbo e lolohun wa se nje olohun oga gba ba mi saforojin falaja na fi satu ayo tele abebi ni le oniyo
oni han laja kan aga kan ni lori olori alasalato ansarul islam ansaruni lesha iya laja laro laro ajia iya laja sabiti alaja rabinko iya alaja ni matalai anafia gaga show ambali agaga gbogbo won na ni dupe lowo gbogbo jama jama sibuna la ati gbogbo alasalatu mashallah si ajia ajia lagaka dr amit agaka alfa eleyinla afa razak agama adam sani afa muri agaka gbogbo eyin te duro ti wa gbogbo yin la dupe fun eh allahumma ya rabbi sali ala muhammad allahumma ya rabbi sali ala muhammad allahum baka muhammad sali ala muhammad annabi ti musa annabi ti musa annabi tan royin re isoro pelu ifenu gbogbo n tolorun ba ni o so ni muhammad ijise a ori anje ran e abi amogun biru e ni amo idunu ni okin la le fiwe ninu aye orade ori okin ojo teye keye anabi muhammad baba fatima o allahumma ya rabbi sali ala muhammad wa yo go sali ala muhammad wa ise baba tun ni sali ala muhammad wa aya ba to hi ba o sali ala muhammad wa o se ga mansuru mi sali ala muhammad wa baliki sugbo sali ala muhammad wa shukura omodi ola sali ala muhammad wa allahumma ya rabbi sali ala Japa la jataye alagolu dasile mobat fis limited baba tohib tijani baba maryam tijani baba fatia tijani gbogbo agbe oni konsi mobat neje kalo lada muhammed tijani bajani gidi agbara tabi songode yana atan to ba gbagbe delu sadao oduni mobat ti mo so oti tona fin taja tije oni mu kan mokan o nje okunsin to pe mobat tijani duni e lowo Allahumma ya rabbi sali ala muhammad wa Allahumma ya rabbi sali ala muhammad wa Allahumma ya rabbi sali ala muhammad wa sheun sali onikun keun baba wa lokoko eku ise olohun esiku aduro ti gbogbo awo omo olomo ajilukman omo ara ajilukman wa omo ara sheki na pa omo yen wallahi omo te ya bi wa ku le ya ni ojo ma wa tun ma se wo si ma ba se olohun lo wa inna judana na omo le galibuna allahumma ya rabbi sali ala muhammad sheki allahumma ya rabbi sali Tere gori roko ju anjeda Oma abu ta shi ben uda guni wola Ano riri shi ta ye boti yo ju ati shi Tere gori roko ju anjeda Oma abu ta shi ben uda guni wola Ano riri shi ta ye boti yo ju ati shi Tere gori roko ju anjeda Tere gori roko ju anjeda Oma abu ta shi ben uda guni wola Eni roju pari ise yen la ma pela fun eni ko le yen ti o bi be se gun lu mo tin ba ko le ma tun amo to yi to lo ye tin wa gbadan pelu ba e to ba se regi ma de fi la pelu ba fun tori ko wo suna fari ko mo fo pe on e ba mi dupe to omo to sise la mi lati gbadun aye loyun wa la roju le omo jeda ona riri se ta se boti ati shi opere gori roko ju oje ju oje da abun to se be o da koni wola ona riri se ta roko ti oluwa ti shi alaboyun yen aso layo e ba ni sami ago ato we bo so ti pomo lara ohun ti mo fe ya la o fi le mi lowo to ba se be fun komo ru komo ma dupe emi go mo pe ko
dada. Laura.
ibanu je o fe ran mi emi na oko je ibanu je o fe ran mi emi na oko je ani banu je o fe ran mi ibanu je o gbadun mi emi na oko je o ibanu je o fe ran mi emi na oko je iyawo mi gba kolu mo fe gbe loju mi se ti ri pa bo si ti wa nibe e ba n bi ki lori iyawo mi gba kolu mo fe gbe loju mi se ti ri pa bo si ti wa nibe e ba n bi ki lori ko si nkan to ba ti wulo ti oni ni bi to ku si bi o se be e wo gsm iyen ero alagbeka wa ara mi bo ti se wulo to iro tan fi n pa buru gan oko to ti kuro nibi ise to si ti gba bomi lo amo ti yawo re ba si pe a so wi pe o dopu ni o le lojo ta lo n wa to si n be ni le itura se ti ri pa bo si ti wa nibe e ba n bi ki lori iyawo mi sa bolu ko fe de loju mi se ti ri pa bo si ti wa nibe e ba n bi ki lori e ba n wo oye soro yi e ba mi tan mo le soro yi tori pondo ni lokan gan iwo yawo kilode teni simu kan ni pama to je poko re o mo ti to je pe toko ba jade tan igba yen le nte simu yen iru e dawo lo fi n pe awon wo na n pe e si be o se ti ri pa bo si ti wa nibe e ba n bi ki lori iyawo mi sa kolu mo fe ke loju mi hello my dear listen she bi fonu owo re emi sha ni mo ra fun e eto re o si pe nikan emi oko re oni ma si ewo wa le ni to pe e to tu dogbon jade sita abe yi to tu dogbon court to n so pe network ni emi fura pa bo si ti wa nibe e ba bi ki lo iyawo mi gba kolu mo fe gbe loju mi loju mi o se ti ri pa bo si ti wa nibe e ba bi ki lori e dakun e oye soro yo e dakun e oye soro yi to ba je tori business ohun la fi n lo gsm wa lai ko si ohun to da to amo polopo to n lo ara mi tori obirin ni boda saka n lo bibi bayo to n lo iphone dami lola n lo ipad won fi n segun obirin ni pade mi lori facebook abi ki o ma ping mi nibi to go won baye je yahoo messenger pele mo ọpọ yawo le nibẹ gbogbo wọn ni wọn ti farapa se ti ri pa bo si ti wa nibẹ e ba n bi ki lori iyawo mi gba kọlu mo fe gbe loju mi se ti ri pa bo si ti wa nibẹ e ba n bi ki lori ọkùnrin naa gba kọlu tan ki n gbe loju aya tori ko ti mọ ohun to ti se igba ti fohun e ba dun mo se bola kan lo gbe jade ṣùgbọ́n káfíńlá ló sì gbé dáso bẹ́sì lè yí gbé jáde ṣùgbọ́n mẹ́múná ló ń pè ṣùgbọ́n mo yí iná ló ń pè ọgbọ́n arékèrékè lèyí bẹ́ẹ̀sì ló máa ń dalérú kì í jẹ́ kí gbéyàwó tọ́jọ́ tábòsí bá ti wọ gbéyàwó á dàbí pé ìfẹ́ ò sí mọ bẹ́ẹ̀sì ni ìfẹ́ sì wà ìfẹ́ òdodo sì ń bẹ ọkọ ìyàwó tètè wọlé kò yé parọ́ ọmọṣẹ́ òdu ìyàwó so ń jẹ. ilé mẹ́ta ṣá ní ilé obìnrin ilé òbí wọn àti ilé ọkọ ilé ọmọ wọn ò ṣá ní kẹta o kọ́ lọ́hùn má jẹ́ àfibànújẹ́ gbé wọn. Ẹni níbi tábìlì sí
ibe gangan ni won mo wa si ta ba lo ta ba bo ibe la o no ka si eh ibe la ti ra ibe la ti rin won wa lo si le iwe won ko wa le ko ile omo wa lo mo sala si ibe lo na ti si omo to ba so lenu aboya lo so ko aki fowo si juwele baba eni tori ile obi lati nko eso rode atan papo lo ma juwe okan asi pele lawo ka to so mo lorupo bashiri mi gbogbo nti mo ba nso igilo ti mo ba gbe de ba mi fi esi o atomode pelu awon agba o atokunrin atawon obirin mo fe pe yin si akiesi tori ile obi ani ile obi o pori sirisi ile meta sha ni ile obirin ile obi wa ti ile oko ile oko fara eh wa tun ko ni mo ti o fi wulo nile wa tun ko ni wa ti o fi wulo lawujo iru ile yi lati nko eso rode tomo tabi o fi ni je banuje tabade le obi to nje mo bi etan bomo o se da ko ko won rara I don't care omo mi ma pa mi iya n gbe songo baba n gbe sabo won o ja wo ko se rere fomo ton bi ohun ti won o ke fomo ni kekere o won ke ton sare tomo ba dagba o ile obi kan nbe emi mo lomo mi awon ye n bomo je won lawon n ke omo awon ke ko je omo omo mi won ni total freedom igberaga kankan eni kan ojo won loju won ti dagbe pe ile obi eni ni rin ajo ti bere.